side, man. Well, first and foremost, Ope Lako Commander for long. Fun Lua Dwayne, into the bay, pay on 70 Bawa Saba. Pelu, Papa Pelu, Iriajo, Iruwai, Ati, Iriajo, Jide Kosoko himself. Iriajo, Jide Kosoko, to fi wa pe 70, you come at the for long. Tori won rin ni ajo yen to ba ma so lo in ka country a je ri mi ani a egbon mi lo ko mi ni ti mo nse yi ko da se kan ri won ma nko ni mi riru eri laye ko da se kan ri amo adupe fun ojo temi ipe ori bayi a se itoju yen lo lagbara olohun a pe agbo ato o ti wa on ka pe to lagbara olohun a ni mo sare omo awon lo ma yan pe iwa. A lot has been said nipa Jide Kosoko. Won ti so orisirisi ṣugbọn problem ta ni nje mo won ni so negative things about him. Ko se to ma so, I'm telling you, positive. No awon to ni de wa soro mo ti re to wa fejo Jide Kosoko sun mi ri ti mo change mind e gbe ko ri be tori na nko nkan tin kan ma so ni pe Jide Kosoko po gugu e eto ba mo kan fi tun e o mo eto ba mo pe lo to nu so o mo so e ton fi tun e ma da won lohun change yen e ti won fi tun e ton so pe dada ni ko ma ba lo ni. One fact remains ni pe to ba ri Jide so mori while he's likeable and to my liking to ba tun soro fun e wa fe kon la lehen la han la to ba tun soro fun e he knows how to talk about business, he knows how to talk about kako yanjo, he knows how to talk about se ko so pe bo jin to sto bin ni kin so yin. Yeah, he knows about it. I want to tell you, not she high, and below, taught me. She understand? She might like my brother. A bro, mini. Ahem. Only Talokon, Kinimoso, I lay your Kalokon. You can't let Jerry boy on your Kaloko, a book on it. I like him so much. Say, I will see you back. Oh, mom, my job and clean mouth. Dada. Ọpẹ ni fọlọ́run adúgbò ẹbí tá a bá dé ilé ayé yìí analysis barista ni máa ṣe ó ní 40-20-40 ilé ayé jẹ 40% àwọn ẹni tó wà ní ayé ó ní àwọn tó wà ní ayé tó wá ṣeré ó ní 40% àwọn ètò ṣe burúkú ó ní 40% àkọ́kọ́ fáwọn tó ń ṣeré yẹn tí wọ́n bá rí ọmọ ọlọ́mọ tó bá ń ṣe dáadáa wọ́n máa gbárùkù tì ó ní 40% kejì ni pé tí wọ́n bá rí ọmọ ọlọ́mọ tó ń ṣe dáadáa wọ́n ṣe máa dàní ajú bí ajílẹ̀ ẹ̀mí wọ́n máa wá wọ́n máa dàní ajú ẹ̀mí 20% ìwọ fúnra rẹ̀ tó wá wà láyé bó o gbélé ayé ṣeré wàá mọ̀ bó o gbélé ayé ṣeré wàá mọ̀ fúnra rẹ̀ wàá mọ̀ dípẹ́ o lè má sọ ṣùgbọ́n the best thing ta ma pray ni pé káṣá ni 60% nílé ayé ti rere àti ògbélé ayé ṣeré yẹn ọlọ́run àtúbọ̀ máa fún wa ṣe. Jide Kosoko mo rò bọ́rọ̀ yẹn á kúrò lẹ́nu ẹ̀ ń sìn ẹ̀gbọ́n àánú yìí ló máa ń ṣe mí ẹ̀yìn tẹ̀tí lọ 70 bẹ́ẹ̀ ni pé kò ní 70 yẹn ó 70 àbí ò 70 bójú ọ̀rọ̀ yẹn á kú lẹ́nu ẹ̀ ń sìn láti ẹ̀ máa 80 àmà 90 bó ṣe gbà láwọn máa ṣe àmà máa mánèjì ara wa ni torí náà nǹkan dáadáa àti Jide Kosoko ṣe onáró ìyẹn tó bá dẹ̀ ròyìn ní tó bá ṣe òun náà la máa ròyìn barista náà ni máa fi kásẹ̀ lẹ̀ ó ní ẹ̀dá yóò ń tó ìṣeré láyé tó mọ ibùdó náà dá àmọ́ ìṣeré pé fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún ẹ̀dá yóò ń tó ìṣeré láyé
Tomo ina da mo nshagwa fun ise owo eni o ma se ko fun ise owo eni o ma se ko fun sallu ala nabi sallallahu alaihi wasallam iba ojogbon baba omo salatu de ka de joko awa kan sara so lohun oba adebayo salami awa kan sara so lohun oba baba ti odo oju adura ti wa o awa kan sara so lohun oba tori akoko eni to ma soju senator Jotimo Abiru iseju kan won ni ka gbo ise ti senator